nígbà yìí ni mo ti ń ké tólógundúdú ti ń pariwo tò léjọba lórí mo ké kéké mo pariwo débi tínú bíjọba inú bíjọba wọ́n gbé mi wọ́n tì mí mọ́lé ọ̀pọ̀ ẹ̀dá la gbọ́ tí ń jó tínú rẹ̀ ń dùn ẹ wòye ìgbà tí mo ti ń pariwo pẹ́yìn ọmọ nàìjíríà ẹ dìde ẹlánú ẹ sọ̀rọ̀ wípé ohun tólúwà fi hàn mí nípa orílẹ̀-èdè yìí lójú oorun mo ló burú jẹkún àti payín gege lọ mo lórí epo pẹtiróòlù ìyá ò ti bẹ̀rẹ̀ tó bá yá ẹ lọ gbọ́ nínú iṣẹ́ ìlú le tí mo ṣe ní ìyá 2019 tẹ́ ẹ bá rántí kò pẹ́ tí mo ṣe rẹ́kọ́ọ̀dù ọ̀hún ni wọ́n fowó kówó epo ìjà alájàjàjà títí kí wọ́n tún tó gbé wálẹ̀ díẹ̀ kì í ṣe epo padà pátápátá ẹ tún wá wo orin tí mo kọ ní 2023 wípé ewu ń bẹ lórí nàìjíríà ẹ jẹ́ ká múra gidigidi april 2024 ni mo tún ṣe rẹ́kọ́ọ̀dù pé ebi pọ̀ ọmọ nàìjíríà nínú rẹ̀ ni mo ti sọ pé kó tó di december 2024 epo lọ sí ₦1,000 lọ́jà ó tiẹ̀ dá ó dá bẹ́ẹ̀ inú mi dùn tí mo gbọ́ pé wọ́n lólógundúdú sì dábọ̀ ìṣẹ̀lẹ̀ yìí kó tó wáyé wọ́n ló ti fi sorin ewì ṣáájú wọ́n níṣe lórí bí ẹni pé lógundúdú ọ̀hún ń dífá gbogbo tí bá sọ kọ́láwó kì lóde àwọn ìṣẹ̀lẹ̀ tí ó sì ṣẹlẹ̀ tá a bá múra ó burú ju tọ́ wà lẹ̀ gbogbo yín lẹ gbọ́ rẹ́kọ́ọ̀dù ebide part 1 part 2 part 3 àwọn rẹ́kọ́ọ̀dù mẹ́ta tí mo ṣe léraléraléraléra mo yànnàná oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń wáyé ó pẹ́ tí mo ti ń pariwo ebi mo ti ń ké lọ́dún débi ò tí ì parí lébi láyé tá a sì lè rẹjà ní ₦2,000 per kilo kó tó wá di pé kílò ẹja kan ṣoṣo ó wá di ₦6,000 àtààbọ̀ à ń ké gbogbo ìlú jẹ̀rora ó wá rí bí ẹni pé ìjọba ọ̀gbọ́ páráyé ń ké àretíretí àremúremú péjọba ó ṣe nǹkan kan ìjọba ò ṣe nǹkan kan ìlú ti ṣe pèsè-pèpè ọ̀ràn wọ́n mọ́ bíi ká ti gbọ́ kú bọ́lá tinubu ní sọmọ ẹlòmíì a ti káwọ́ lérí a ti fẹsẹ̀ jẹlẹ̀ pẹ̀rú bọ́lá tinubu òun ìjọba ìkàwó rèé àwọn èèyàn kan tún ti fẹ́ mọ kálà fúnjọba buhari wọ́n ti ń kọrin pé láyé fúlàní ìjọba ònira àwọn èèyàn ti ń sọ pé kí ní ṣe tá a pe buhari kọ́ wá padà sípò èmi ti rẹ́ni tó sọ pé mistake ló ń ṣe láti dìbò fún bọ́lá tinubu ó ní àtìkù gan lòun ń fẹ́ ààrẹ ni tó ní obedient lòun àmọ́ pé bí ó ti rí rèé bí bọ́lá tinubu ti ṣe níjọba èkó nígbà tí ń ṣe gómìnà la ṣe mọ́ fẹ́ ṣe fún nàìjíríà àti bọ́lá tinubu àtàtìkù àtòbí èwo lọ sára wọn bóyá lè rí díẹ̀ nínú ìyàtọ̀ tí ń bẹ nínú kíjì pàtàwọ ẹran ọ̀bọ̀n gbọ́bọ̀ gọ̀pẹ ìyàtọ̀ sí nínú ọmọ bàrà o ẹ mọ̀ pé nǹkan ti bàjẹ́ tipẹ́tipẹ́ kọ́gẹ̀dẹ̀ ó tó mọ ra ó ti kọ́kọ́ pọ́n kílé ó tó wó ìkan ti ń jẹ lébọ̀ ọjọ́ pẹ́ jọjọ ẹ mọ̀ pé kílẹ̀ ó tó pò ṣìkà oréré ti bàjẹ́ jìnà ẹ wò ó ọmọ nàìjíríà ọwọ́ bọ́lá tinubu ọ̀gá ń kó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ o kankan ṣe àtàyè ọbásanjọ́ àtìkù ni nǹkan ti bàjẹ́ pátápátá ayé ti wọ́ wá látàyè sanni abacha ìjọba ṣàgàrí ló kọ́kọ́ ti rin bàpò ìrẹsì lẹ́gbẹ̀ẹ́ tí ń dà wẹ́rẹ́wẹ́rẹ́ àwọn ni wọ́n kọ́kọ́ lọ fèso dúdúrọ́ọ̀mù epo wá wá ń jò wẹ́rẹ́wẹ́rẹ́ epo rororo epo tí wọ́n jí òkú dúrọ́ọ̀mù mẹ́ta tọ́jọ́ fi tẹnu bọ́kọ́ buhari ìdí àgbọ̀ndé àwọn fẹ́ dúrọ́ọ̀mù lójú wọ́n gbé koro síbi títí ń jò tẹ́lẹ̀ buhari ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́ òun rọra mú nǹkan ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ babangida wá rí pé ilẹ̀kùn ilé kan ló ṣí sílẹ̀ yìí o tí ò lọ́lọ́dẹ òun wá bẹjú láti fi fèrèsé wọ́n wá rí pé ẹni tí ń sọ ilé ọ̀hún sùn lọ fọnfọn kàràmbà ní gbojú wíńdò ọbẹ̀ sílé olókòdọ̀lẹ̀ ìlú kẹjẹgùn babangida dé tókun tókun babangida wọ̀lú tọkọtọkọ ọwọ́ akú baba ńlá baba òrìṣà tí ó kù sàngó lójú olúkòso abakata yẹ́rìyẹ́rì iná
loju ina lenu abigba to ya ni na tin be lenu so go bere si jole ina be lu papa ina si je paparun pana pana kan oke ohun to fe wa pana o tun ti wo ni kodo ireti wa tun ireti pin ati gba yen lo ba oke ti pe mi soro nigeria to si da so bo mi loju o ni ki fowo boju nitori ola won wa so ko logundudu para soko asiko yi lo sese wa yi opolopo eda idi toluwa bi mi pamo ni gana abere ogun idajoba pada balagbada o se 1994 lawon amoye to mo pojo iwaju orilede yi o le rogbo aiwole abiola olu gbogbo aye ti le toko mo kuku bi kewi nigba ta biola ku pe ofo nla lo se omo nigeria awon to nsele ni nigeria lowo lowo yi o Buhari je agbado woru ti won dori aje kodo ti won pa rowo si tutun baba araba so ifa so loke tase ba je binu so mo nigeria je ti won ba le ti inu ni boya won iba se tutu oro ko to pe odun ifa ni won se lodun yen to ni ba ki fa pe ka le ra je jeun ati ga yen le mi eto oro aje orilede yi ti mi fupe fupe Ologundudu ke wiki lo fun joba won odahun asiko Buhari leto oro aje Nigeria wo emergency lo wo emergency department nile wo sagbaye patapata to daku patapata won da bere won dogunbo boyo le jinde baba ngida lo wa de to gbe kuro ni emergency to lo wa bed veto oro aje wa e wo eto oro aje Nigeria ni wodu wo wa te kale won reti abere pelu ogun won da bere mo eto oro aje Nigeria won do ogun bo tori sirisi baba gida toju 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 economy Nigeria ara re o si ya titi to fi ku ni joba gbogbo tablet o ye ki won do fala re baba gida lo gbe gbogbo re sikun inu amodi ni Nigeria wa to ba sojo won ati ku de alaisan be ni wodu Atikude Alaisa ti doctor Atiku ba fun labere igbawo na ni oni ku e je rora sun fun omo Nigeria Doctor Olusegun fun labere atogun o wa ti pe Nigeria n mi fupe fupe eni awidake walai ojumo ko Obasanjo ohun ti ta gbogbo dukia baba ko to ku rara oju wa doju eni aro loye awon ile ise Nigeria ko ni milionu meji Obasanjo peta ni 200,000 naira Atiku nko iyen tun wa tun ta ni 250,000 naira sebi mo ko ni ewi nigba yen to Obasanjo wa gbe mi lo mo ni eku ojo la leyi inu bi joba won gbe mi pamo si kude omo Nigeria omo Naija amukun ni Bola Tinubu e lo reru owo lori gbogbo lori Nigeria ni je ta tanawa ki kaluku won wa jiyin ise ti won ti se anise amukure ru e lowo lori e je ka pada si bere pepe elero pe mo gbagbe san ni abasha mi o gbagbe o e wo bi to ba le aye wa de e wo bi to ba le aye wa je de ko to di polorun mi lu ni pompo se be ranti gbogbo isele lori sirisi bo ti lo ipanyi keke ẹkún òṣè ohun ìbànújẹ ló kó bọmọ Nàìjíríà mo kí yín gbogbo alákínkanjú ọmọ Nàìjíríà àwọn tó ti kú àwa tá a ti kú tá a jọ jagun sán ní àbájá gbẹ̀dá yé gbóná jẹjẹ bí adéré láyé ẹni orí yọ ó dilé ohun tí mo fẹ́ kó yé kó wá ni pé Bọ́lá Tinubu nìkan kọ́ lọ payé lólúkúrúkúsú gbogbo wọn ni àmọ́ ẹni tilẹ̀ bá mọ́ bá ni bàrá o Buhari tó kógun ja Nàìjíríà ọmọ Nàìjíríà ẹ pariwo ẹ mọ́ owó epo ń wọlé ogun boko haram ò járí mú mi wọ́n parọ́ parọ́ wọ́n lógun boko haram ò lè jẹ́ kí wọ́n ṣàkáǹtì iye owó tí wọ́n ń pa wọn ò kẹ̀dẹ̀ san gbèsè nínú gbèsè tó ti wà ńlẹ̀ kí kálukú wọn ó tó dé ebi dé ọmọ Nàìjíríà ebi wa ń pọmọ aláìlẹ́nìkan àti sikọ̀wọ̀ àti sikọ̀wọ̀ àti wọ̀wọ̀ ń chance ìlú kọ́.
wa gba da gege bi are oselu won wa gba la are kuro ni ward bibi ti Jonathan fi si o gbe lo si intensive care unit won gbe di ICT o oxygen fun bola tinubu o lo wa gbe container de ki won to kenu ko mu re si cup te ba fe le doro minu e kuku sese ma bu mi Ologundudu de Ologundudu re alagbede o to ti rogbo lohun bi obe bola tinubu ko ni solution sin tin pe ni Nigeria lowo lowo agbajo owo lo le tun Nigeria to awon le to tin ba orilede yi je mi o wi pe bola tinubu o si lara won e je ka wi funra wa e je ka wi funra wa ko si kankan ti bola tinubu le se to le maye da agbara re o gbe imo re o gbe gbogbo awon le to yi ka gan won le fun la device eyin te ni bola tinubu o soro bi gbogbo aye ti se n pari won to ta ka wole ri to kini bola tinubu fe so oro odun lenu iya o le omo gbe wure eni baba re o soro e wi fun mi na kini o so oro wo lo wa lenu asegita to ni ke bo pade un la gogo mejo owuro to ba je pon mo solution yo ti pariwo re o le gbe o le gba ni gbogbo ti sele lorilede yi to ba je ni re ni won ye ki won ti resign ki won kuro ni joba amo sa emi ni solution kan ara oto lo je eme ti ba le gboro omo Nigeria the only solution to our economic problem is prayer omo Nigeria e je ka wole adura ka ke ta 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 ka pariwo to wi pe oluwa iwo lo le satunse orilede Nigeria oluwa o dide anu lorilede yi fe o boju wole oluwa gbadura fun wa orilede Nigeria n sojojo a mi fupe fupe gbe wa dide ohun to da mi loju nitori eje awon alaise oluwa wa ni gba anu dide koranti wa sugbon wipe omo eniyan kan be ti o setutu oro yi iro la ba n be wa laitala ti won ma bi n lere wipe ta lo korin ewi sinu awo ke so pe Kunle yin ni emi Kunle Ologundudu oko soja oko oselu ọkẹ soso ọmọ lile tó odò àbí irúnmọlẹ tí lé